fọṣọ wọ́n ti gbé méjì nínú wa. farabalẹ̀ kí lẹ́yìn lọ ṣe lódò láàrin ẹ lọ fọṣọ ẹ jọ dọ́pọ̀ ẹ tẹ̀lé wa lọ ẹ wọ́n lọ bá wa yanjú rẹ̀ ẹ wọ́n lọ bá wa dúró wọn bọ́lẹ̀. ń bọ̀ ọ̀nà ọ̀bọ̀ nìjì kí ẹ gbà ọ̀nà òfurufú ẹ̀yin ò tẹ̀lé wọn kí ni abákẹ́mi ò ṣe ní ìsìnkú lẹ́bẹ̀ẹ́ kí n ṣe. bàbá dọ́pọ̀ ẹ tẹ̀lé wa ẹ wọ́n lọ bá wa yanjú rẹ̀ náà. balógun lèmi balógun èmújì àbí ìgbà tí yẹn ṣe aláramọ̀ǹdà ẹ̀wá o ṣé ń bọ̀ lọ́nà ilé bàbá tí yín ẹ̀yin ò ṣe pariwo lọ ilé bàbá tí kọ́ lọ mú ìjì ṣé èmi wá ní kẹ́mi ọlọ pé kí n lọ kojú ìjì àbò ló wo. ẹ wo ẹ tètè máa rí ilé ayé yóò ní bàjẹ́ ẹ ṣayé rere ẹni ayé kan. kéré o kéré o kéré o ìyálò ní bóde. kábíyèsí o. má kábíyèsí mi má kábíyèsí mi pàdé mi láàfin. kábíyèsí àwọn aláàgọ́ ọba kí ló dé tẹ̀ ìjẹ́ wọn ṣe fúnra yín ni. bí mo ti fẹ́ tèmi nu bá mi láàfin ni má pẹ́ o bá mi láàfin o kéré o. kí ni ń dà lẹ́nu kábíyèsí ẹ máa gbà mí fúnra kábíyèsí ní í ṣe kéré táwọn aláàgọ́ ọba wà ẹ̀dùn o nǹkan tí ń bọ̀ o nǹkan tí ń bọ̀ sára kábíyèsí èyí o káwọn òjòyè má má wòran nǹkan má ti wà lára kábíyèsí ọlọ́run tiẹ̀ ṣeun torí kò sí èèyàn lé ẹ̀rù ń bà mí bí ṣe ń ṣe kọ́ má lọ dé wọ́n bẹ́ẹ̀ di eyín mọ́yàn ẹni tí ó gbà mí tì lọ́wọ́ ẹ̀ olóyè nǹkan mi ti wọ̀ o kábíyèsí ń ṣe kéré fún rẹ̀ èèmọ̀ wọ̀lú o. kéré o kéré o kéré o ọ̀tún kéré o ọ̀tún kábíyèsí mi bá mi láàfin. kábíyèsí kí ló dé níbo lálágò olúwa tóbi dípò dídí ọba ni wọn kígbe kéde kiri agboolé kábíyèsí alágòdà kábíyèsí o. sọ́ọ́dí pọ̀ ṣòfò làákàyè. bọ́ọ̀ bá ṣòfò làákàyè ni ọmọ bíi wípé mo lálágò wà ṣé wọ́n lọ́kọ̀ mi ṣe ṣèjọba mi. dá mi lóhùn ọ̀rẹ́ ò lè dùn mí nínú gbogbo lóyè sọ pé ọlọ́gà jù wo bí tí mo dé lára ẹ̀ tó lè jẹ́ kó fi sọgbọ́n ọtí fi ga ọtí tẹ̀ mọ́lẹ̀ bọ́n bá wa bí ọ̀dà tán bí ọ̀dà jẹ́ ìsájú ẹ̀dá fi fi oyè ọ̀tún pàṣẹ nílé baba yín tán bá bí ọ̀dà. kéré o ilé ṣàyà kéré o. ọba tó jẹ́ tìlú dàrú àtèyí tó jẹ́ tìlú tòrò ọba tó jẹ́ tìlú dàrú.